Pàtàkì àmì orí ọ̀rọ̀ lórí èdè Yorùbá dùn létí. Àwọn àpẹẹrẹ tá a mú wá lónìí leléyìí. Òkò, dòdò, táwọn olóyìnbó ń pè ní stone. Ìkejì ni ọkọ́, remí, ọkọ́, remí, táwọn olóyìnbó ń pè ní hoe. Ìkẹta ni oko rere, oko rere, táwọn olóyìnbó ń pè ní farm. Ìkẹrin ni oko remí, nǹkan ọmọkùnrin, male organ. Ìkarùn-ún ni ọkọ̀, redò, vehicle, ọkọ̀, redò. Èyí tó tẹ̀lé ni ọkọ rere, husband. Àwọn àmì orí ọ̀rọ̀ yìí ló máa jẹ́ a mọ ìyàtọ̀ láàrin oko, ọkọ́, ọkọ. Lára àwọn ẹwà èdè Yorùbá ni ká máa fi àmì sí orí ọ̀rọ̀. Bí tá a máa ti dúró lónìí lélẹ̀, ó tún dọjọ́ míì lórí èdè Yorùbá dùn létí àmì orí ọ̀rọ̀. Ó dàbọ̀ o.